Oh, kini nkan te so po sele? Ani mo ni soro. Iru soro wo? Mo mo gbagbe nkan. E ma gbagbe nkan? Amnesia niyan. Eh? Eh, to nse yin niyan, amnesia. Ni mo so ko nse mi. E le ma gbagbe nkan. Nigba wo? E ti gbagbe pe so pe ma gbagbe nkan. Eskele de mi, ti o ye mi. Ki loruko yin? Ranti. Officer Ranti na ma npe mi. Ah, Officer Ranti to n gbagbe nkan. Let's have it. Bo le gbagbe nkan yin.